Mars, forgiveness in marriage.
God. Ogun ti Olorun ti se ko ni gberi mo ni oruko Jesu. Montesi waju ni pa oro awo obirin obirin adoju ti ni dabi oyun ninu edungun obirin buruku won ki lafori ti ni le oko wa ma konra mo omo oko o mo nu iru won a obirin buruku sugbon obirin rere a se itoju ile a so nje didun dara dara fun oko atomo ki fi ogun ba oko gbe ki fokin kun da mu oko ki fi eto oko re du tori ija ana oni iteriba ninu ohun gbogbo aye egbo ki yeye oko mo ni obirin rere ni digi foko atomo koko atomo to jade nile awo imura won se mi ni obirin rere ke mi le jere oko ki le jere ile oko ki tun jere omo eyi dowo re o baba ni se bi e tin wole ye ejo e ma share program yi bi e tin wole sori program yi e ma share program yi. This is family matters for couples. This is family matters for couples. Nibi ti awa obirin ti ati wa nle oko ati awon okunrin to ti gbe aya sile. Today's program is for us and we want to discuss forgiveness in marriage. Idariji ninu igbeyawo atemi ateyin anilu ogbon. O dawo re o baba ni se. Elizabeth ma binu ola, good evening to you ma, how are you today? Mo gbagbo wi pe ayo ati alafia ti mo wa leyin na wa ni bi ti e wa saju on gbogbo e je ki agba adura li oruko Jesu. Olorun to ngbe bi giga gba ope wa nitori pe won ni Olorun o yi pada Oluwa gba eyin wa gbogbo ese wa Oluwa dariji wa Olorun ya wa si mimo an lo ninu program to ni Oluwa ma ba wa lo iwo ni a fe ri Oluwa je a ri o iwa laye re Oluwa jo darapo mo wa ile wa ma jo daru se ile wa ni ile alayo kale Jesu Christi Oluwa wa. Amen. Family matters. It matters. Thank you so very much, ma. I am very fine. Thank you, ma. Ejo, ko to di bi pe awon nu program lo. Gege bi mo ti ma so lori program yi ni gbogbo ojo Monday si ojo Friday. Amani eto adura kan ninu page mi Altar of Prayer. Eyi ti Olorun pe fun wa ni pase fun owuro command the morning. Eyin na le darapo mo wa e like page yen ke de tu join back on a Altar of Prayer e ma ri picture mi ni be. Back on ni gbogbo ojo Tuesday ni ago meji ale ni a ma nbere family matters for the couple. Ale ni gbogbo ojo Tuesday ago meji ale Nigeria time. Ni gbogbo ojo Wednesday ni ago 5 si ago 6 ni a ma nse Bible study. Oro Olorun so wi pe oro re ni mo pamo ni aya mi ki emi ma ba se si o atemi ateyin e je ki a mu oro Olorun ni okukudun. Reason ni wi pe orisirisi isele lo wa nsele ninu aye loni awon eniyan lopolopo pupo ninu awa onigbagbo ati ja Olorun kule. Bawo ni a se le ja Olorun kule? Ejo e je ki a ma darapo mo Bible study ki a jo ma rub minds together nibi ti a ti ma nko eko ni waju Olorun wa ti a ma nko eko bibeli Bible study ninu Altar of Prayer bakan na niyan na ti ma nwaye. So ejo tori Olorun mo tun fe sare be wa ni ebe kan bakan na ni gbogbo ojo Saturday o wa fun awon single brothers and sisters. Single brothers and sisters ejo ti a ba tete mo ona ti a fe gbe igbesi aye wa gbagba pa julo ni ori eto igbeyawo ta wa fi adura ti a ma ri wipe igbeyawo wa ma je heaven on earth sugbon nkan o fe da bi omo ileiwe
ton mura fun idanwo ti o kawe se mo pe to ba denu examination hall o ma dabi pe won se magic loju eni sugbon to ba je pe o ti kawe o ti gbaradi daada fun exam yen nigba to ba fun ni idanwo lati le down ko ni ni lara so gbogbo yin single brother single sister kini idi to je wi pe igbeyawo osu kan igbeyawo ose kan on tuka loni eh won gbaradi fun to nbo ni waju won ni ohun ti won gbaradi fun ni party rise gown suit ohun ni won gbaradi fun won gbaradi fun igbesi aye gan to fe gbe ninu eto igbeyawo won ejo eyin single brothers and sisters ni gbogbojo Saturday ni ago mejale e je ki ajo ma darapo lati ko eko family matters for the singles nibi ti a ti man se singlehood my strength not my barrier ki olorun ko ran wa lowo ni oruko Jesu now ni role yi kini ko ti a fe sise le lori ejo nitori olorun eyin mommy mi daddy mi bi e tin wole yen ejo e ma ba mi share program yi e fi ran ara a fi ran ara wa lowo bakan na de tun fi ran awon idile mi lowo opolopo awon idile ni won nilo eto yi loruko Jesu olugbalaye le temi teyin ko ni dawo a ni ja olorun wa kule so ejo tori olorun bi e tin wole yen e ma ba mi share program yi share this program as many times as possible olorun ran wa lowo ni oruko Jesu now forgiveness in marriage idariji ninu igbeyawo didariji ara wa ninu igbeyawo di dariji ara wa ninu igbeyawo oko ati iyawo ton ba so fi pe awon o kin ja iro ni won pa ko si idile ti o si ku die ku die ko si ile ti ki jo oni kaluku lo mo bo se ndaso bo ti oni kaluku lo mo bo se ngbe omi ti e oni kaluku lo de mo bo se ndi ibi ti ile e ti njo now temi ateyin ba wa so wi pe ako lati dariji oko tabi ako lati dariji ayawa se ipinu olorun la muse lori igbeyawo wa abi ife inu ara wa idariji ni ninu igbeyawo forgiveness in marriage idariji ninu igbeyawo I welcome you here ma eni ti mo ma npolongo ise won lori program family matters Murphy's event. I am Murphy Mishebi. I welcome you here, ma. Good evening to you, Modupe Ojo. Thank you so very much. Now, awa gege bi oko ati iyawo, ti a ba ti ri ara wa bi pe ko si ki a ma se ara wa. Wahala o ni ma pe titi ti laarin wa ko to di wi pe a yanju e. Nigba ti oko ati iyawo ba ti ni misunderstanding. Ti won de communicate le lori my dear nkan to se si mi ni eh baby mi nkan to se si mi ni tayin mejeji de jo soro te de jo kuro lori e satani oni rinu ile yin de si koni si iyapa akaimoye idile akaimoye igbeyawo loni lo je wi pe ai le dariji ara won ti je ki idile yen o tuka ai le dariji ara won o ti mu iyapa wa laarin oko ati iyawo e ma ja tonra wa ti iyapa ba ti wa laarin oko ati iyawo awon omo ni won ma njiya eju awon omo ni won ma ko gbe lodo iya won abi ko gbe lodo baba won awon omo ni won ma njiya eju kilode kini nkan to sele to le dariji oko e patapata ile konkono ti bi yin kini kan ti oko e se fun e Tony Lao ni dariji afi te ba tuka kini kan ti yawo yin se fun yin daddy te ni e ni dariji afi to ba keru e jade olorun ma bere lowo yin bi e ti se ma gbagbe bibeli so wi pe olorun korira ikosile ikosile ti olorun korira o ni opolopo awon idile yin yo le lori loni won ma no millions of naira billions of naira lori igbeyawo won ri awon oko ati yawo mi to ye pe won ma lo ya owo to ma fi se ayeye igbeyawo igbeyawo yin o de ni tojo ko ni to so awon mejeje atuka nitori kini a ile mujukuru a ile dariji ara eni idariji ninu igbeyawo ejo bi e tin wole yen e ma ba wa share program yi e ma share program e share as many times as possible idariji ninu igbeyawo forgiveness in marriage forgiveness can be a struggle for most people in life people behave in ways that can offend us
holding a grudge might feel natural, but the Bible encourages us to forgive. Aile dariji ni looto e le so pe natural thing ni nkan to se si mi dun mi se didirin now. How on it let me say pe can forgive and forget nigba ti mi se ode? Fine, e ki se ode. You are not a fool. Ṣugbọn nitori igbeyawo yin, nitori ijọba ọrun, you must learn to forgive. Akaimoye idile loni lo je wipe nkan ti o ni itumọ ohun lo tu won ka. Nkan to ye ki oko ati yawo de ora pi ara won kon joko, kon de sort out be two adults. Ade tu won ka. Akaimoye awon ore ni aile dari ji ara eni lo ti tuka. Ti aba dari ji ara wa gege bi oko ati iyawo Fakorede ni Lola Elin, good evening ma. Ti aba dari ji ara wa bi oko ati iyawo, alaafia ma gbinle ninu ile wa. To ba ti ko ara e wi pe oke ki o ti e to se mi, ki oko mi to se mi, ki aya mi to se mi, mo ti dari ji. Ti an dari ji ara wa ahead, ko ni si wahala to be ju be lo ninu igbeyawo wa. Akai niye idile lo je wi pe nitori pe oko o le mi idariji, awon mejeji tuka latari ituka wahala de ba won mo won latari aile dariji. Si iyawo mi o le dariji oko e, o gba ile alawo lo. Aile dariji oko eni lo je ki opolopo awon obirin laye ode oni lo je ko ma seku pa oko won. Nibi ti ai si dariji ti o ba to ba ti wa aile dariji ara eni, nibi to ba ti nbe unforgiveness, nibi ti o ba ti wa e ma je nton yin eyin eniyan mi, eyin ara mi olufe, iku lo wa nbe. Ti iwo ati oko iwo ti aye te ba ni fi ara yin denu ati le dariji ara yin ko ni je ohun inira. Idariji ni ni igbeyawo ko possible ka ma sera wa. Mo ma menu ba awon ipele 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 awon to le fa ki ijawa ninu igbeyawo. At least ma mention mo kan 11. Ṣugbọn e ma ja tan ra wa, ko si kokan ninu awon ti ma daruko yi ti o fi ye ka le dariji ara wa. Opolopo oko o le so pe tori pe yawo n soro fun aile dariji yi, o ti mu ki opolopo okunrin ki won lo ma fi agba ara won lo ma fe na ni ojo ale won, nitori pe kini iyawo to ye ko wa ni odo won ni ojo ale won ti fi aile dariji ni won ti fi le lo. Opolopo nitori aile dariji ni won da omo si aya iyawo won, ohun nikan la ma da nikan toju awon omo. At the end of the day, nigba ta omo yen ba je niyan, nigba ta omo yen ba won ba la ipa laye, won wa ni da si baba yen. Nitori wi pe kini aile dariji ni a ma ba ohun to dara je, aile dariji ni a ma ba ile aladun je. Ti aile dariji ni ba ti wo inu igbeyawo, ife laarin oko ati iyawo a reduce patapata. Olorun ran wa lowo ni oruko Jesu. Now, forgiveness can improve our mental and physical health, but how do we practice forgiveness and experience the peace it brings? Jesus gives us the perfect example of forgiveness while in agony on the cross. Jesus called out, exclaiming, "Father, forgive them, for they do not know what they are doing." We can see that in the book of Luke 23:34. Luke chapter 23, verse 34. Wondering how many times the Bible calls us to forgive. Jesus asks us to model our forgiveness to others on the way God has forgiven us. Forgiving us by 7 times, but 77. Now,
Jesu Oluwa lo koko se ohun ti a le pe ni idariji. Idariji ninu irora pelu ade egun lori pelu iso lowo pelu iso lese pelu oko egbe pelu oti kikan Jesu se papa pariwo baba dariji won nitori won ko mo ti won se. Jesu Oluwa ko emi ateyin bi ati le dariji ki n se ni igba meje o sugbon ni 77 times. Oko ese ni ese kan Olofi to ba fagbada Olorun ya oni ti Olorun ba na ese sile pe o ma fa. If you are like this, if you are the kind of a being ti ki le dariji ni o wa ninu ewu. Ti a ba dariji eyan even mentally am a balance to ba ko lati dariji eyan each time to ba ri eni yen ninu kinu ma bi e abi ki aya eja o ni ni alafia to peye ninu agbo ara ki lo wa de awa gege bi onigbagbo. We must learn how to forgive wholeheartedly. Ti a ba dariji eni ti o se wa alafia ma tu ara wa. Forgive wholeheartedly. Dariji patapata pelu gbogbo okun e. Dariji bi won ti se o to lagbara to buru si Jesu Oluwa to bi won ti fi iya ohun ti o se bi won ti fi je to oni baba dariji won nitori won ko mo nti won se nitori pe o le dariji oko e o n dena adura e. Daddy, nitori aile dariji ti e dariji iyawo yin o n dena adura yin. Idariji ni ni igbeyawo eyin mejeji ti parapo e ti di kan soso. E wa n je ki ohun ti o ni itumo e wa n je ko ma da arin yin ru e n je ko da idile yin ru. E gbudo je ru onigbapo bi eleyi e gbudo je oko ati iyawo ti ki n le dariji ara eni. Learn to forgive. Ma da irobu sayo. Good evening to you ma. Now, why is it so hard for some couples to actually forgive themselves? Some couples can keep malice for months and they will be on the same roof. Kai, awon ko ati iyawo mi fun akai ni osu won de jo wa ninu ile kan na iyawo de ni lainu agbari e ko ki oko e nitori kini aile dariji ni. I welcome you here ma iranse olorun alaye sisi ni ara oge Jesu. Good evening to you ma. Nitori aile dariji ara eni e de n yodi won ma ba ara won yodi nigbati bibeli so wipe ebinu e ma si sese ma je ki orun wo ba ibinu ninu yin ninu Ephesians chapter 4 verse 26. Ebinu e ma sese ma je ki orun wo ba ibinu ninu yin. Eyin mejeji wa ko e dariji ara yin. Iyawo mi le ma binu pe oko ohun pe de oko ohun se gba oko ohun se awo a de tori tibe a ma yundi pelu oko e. Okunrin mi wa ti yawo gan ba te tu ji ni aro kutukutu to kunle to ki ko ni down. Idariji ninu igbeyawo forgiveness in marriage. Nitori aile dariji ara yin ohun ni o je ki iwa laiye Olorun farahan ninu igbeyawo yin. Bibeli so wipe oni dari ese waju wa bi a tin dari ese je awon ti o se wa nigba to wa ko bayi to wa dariji oko e to dariji iyawo e nitori pe o se bawo ni baba wa tin be ni orun se fe dariji ni. Idariji ninu igbeyawo. Idariji ninu igbeyawo. Now it is not possible for couples not to have disagreements. But when it happens, how do they handle it? It is not possible for couples not to have disagreements. But when it happens, how do they handle it? Nigba ti wa ti oko e ba ni misunderstanding.
bawo ni e se andre se man gbe ibinu yen lo ibi se e man gbe ibinu yen lo sun abi e man so instantly to ba sele ego okunrin mi ko ni fe je ko soro nipa nkan to sele ko ni le je ko so wi pe I am sorry igberaga pride obirin mi ko ni je ko le so fun oko wi pe e ma binu ki gbogbo e ko de pari sibe pride ninu obirin mi ko ni le je ko so fun oko wi pe o de ma binu ki oko yen de le kuro lori e ta won mejeji de ma gbe igbe aye alafia lo o pe ki awon mejeji jo ma bara won yin odi idariji nini igbeyawo family matters unforgiveness can unforgiveness have separated so many homes today both spiritually and physically if you love your partner truly it will never be too hard for you to forgive each other to ba nife iyawo e to nife oko e denu denu akinu oye shola good evening ma te ba nife ara yin denu denu ara yin go ni le gba lati ma ba ara yin yodi for days he felt ti to ni o si laarin oko ati iyawo te yin mejeje fi ba ara yin yodi te ba nife ara yin te ba da si ara yin ni arin ojo kan eyin mejeje oni e ni feel normal e ni feel better ṣugbọn te imejeji ba ni fi ara yin bi o ti ye ki oko ati iyawo ni fi ara won ti misunderstanding ba sele ni je ko di arin yin oko ati iyawo ko possible ke imejeji ma ni misunderstanding ko possible ke imejeji ke ma ni misunderstanding ṣugbọn nigba ti misunderstanding yen ba ti sele bawo le se andre iyawo mi will never say I am sorry because of the pride in her. She doesn't want to bow for her husband. Ego okunrin mi ko ni le je ko so fun iyawo e bi pe iyawo mi ma binu ma binu. Ego okunrin mi o le je ko so I am sorry nitori bi pe I am sorry wa sonu ninu idile yin o ni eyin mejeje o se ri farahan Olorun. Eyi lo fa ile dariji ara eni to le wa laye Olorun danu ninu ile yin nigbati eyin mejeje ba nse lodi si ara yin nigbati eyin mejeje ba keep malice ten ara yin lodi bawo ni Olorun se fe farahan ninu ile yin this evening learn to forgive each other e dariji ara yin Olorun ran wa lowo ni oruko Jesu family matters. Now, there are so many reasons for misunderstanding in marriage. There are so many reasons for misunderstanding in marriage. Number one, unfaithfulness. Unfaithfulness. Fine. Boyo ori wi pe oko e o je olotito si o. Iyawo e o je olotito. O paro fun e, o wa pada ri di iro to pa maybe your husband or your wife o paro kankan fun e o wa pada ri di iro to pa yen iyin o so bi pe kayin mejeji ma le dariji ara yin the best thing ni bi pe oko e abi ko pe iyawo e why to fi seru nkan bayi why to fi paro fun mi why to fi si otito ba mi lo ah nigba te yin mejeji ma tie knot ani fun idi eyi mu fi otito mi fun afi to ba je pe iyawo ni nylon bag iyawo iyawo Ghana must go ni e ti won so wo ori e ko to wole oko sugbon to ba so wo ori e ko to wo ile oko iwo no pe ni iyawo se ri gbogbo eyin iyawo ni nylon bag iyawo ni oni Ghana must go o ki se iyawo o ki se iyawo o yato si side chick tori pe o wa unfaithful to you iyin o so wi pe keyin mejeji yan ara yin lodi
ohun ti o se si e ti o fi je olotito yen o se pe ko so fun pe ah my dear te ba te ma ki fun ra yin e ki why ta fi se ru ko bayi e se ma paduri roi fun mi e se ma se ru ko bayi o se ma pa iru iro bayi fun mi ke de just soro ke de kuro lori e ma binu e ma binu e gbudo le dari ji ara yin lara won nkan to ma nfa ile dari ji ara eni ninu igbeyawo on ni unfaithfulness unfaithfulness then number 2 careless act careless act iyawo mi o ti e in fact kokon boya mo jeun boya mi jeun boya mo fine boya mi fine ko ti e kan se lawon mo ma doti ko ti e ni toju won oko mi ah won o care fun mi rara ah oko mi o fe ba mi mo boya mo wa lalafia boya won mo wa lalafia these are the things to fa unforgiveness in marriage to ba ti won pile jo pile jo pile jo pile jo pile jo ojo ti yawo yen ba ma soro jade abi ojo ti oko yen ba ma soro jade awa bo sodi if care is not taken o le je oro ojo yen lu ma tu awon mejeji ka ai le dari jara eni lara won ko to nfa ohun ni careless act oko mi o care fun mi iyawo mi o care fun mi ko mo boya aso mi mo ko mo boya aso mi o mo ko mo kokon ara enikan lo mo oko mi o care fun family mi to ma nse nkan ko ti e si nkan to kan ah ko tun nkan to ye ko da inu ile yin yen ru ko tun nkan to ye ko pe eyin atoko yin niya ko tun nkan to ye ko pe eyin atiyawo yin niya e pe ni ale ye pe oko yin tabi iyawo yin my dear ki lo de at least o ye ke ti e le ma care fun mi o ye ke ti e wa kirin lekokun e wa kirin to bo je bi pe se ni oko yen la kokun koja to je ki oko won wuwo ti won fi ti e foju ibe yen riran wa salaye eyi te fe fi gba satani laye lati fi nkan ti o ni tumo lati fi tu eyin atoko yin ka abi eyin ati yawo yin I see itoju laarin oko ati iyawo to o ma nfa wahala ka won mejeji ma dariji ara won then number 3 lack of money I see owo lati fi runje lati fi ra aso I see owo le fa wahala eja iyede ninu idile to ba ti je idile to je wipe won really ni imo Olorun to my darling sister my princess ade sonmi olawunmi good evening you are welcome in Jesus name number 3 lack of money lack of money I see owo o le fa wahala laarin oko ati iyawo ti won ba sora won o le tu won ka boya iyawo lo ni owo dani ti oko oni o le ma gun oko yen garagara latari eyi ki oko yen wa gbe sinu ko wo wi pe lai lai mi oni dariji o le je wi pe iyawo ni oko fi owo ola to fi gba loju ṣugbọn lack of money should not separate your home o gbudo gba aisi owo laaye lati da arin iwa ti oko arin iwa ti ayaru ti wa laaye ba ti nwole die die ti e tete soro le lori o le fa ke ma dari ji ara yin o de le fa ituka olorun ran wa lowo ni oruko jesu ejo bi e ti wole yen ejo e ma share program yi olorun ma ran wa lowo ile wa oni da wi ile wa oni tuka now to number 4
extramarital affairs. Extramarital affair. Ninyo ale, didale moko eni, tabi didale maya eni. Hey, ile fa wala, oti en fa wala gidi, ninu ibe ya woni. Hey, ito le, yori si wikbe kyo ma dari jiara won. She mi ifa ito ni. Tobirin mi ban boil bay. Ti bogba lo birin mi ban bon. Oko ndale mo won. So mo fine Tony ko si gba to so wi pe ko n wa se to n so pe rara ko si ru nje ti oko n fe to n le se ko si ru nkan ti oko n fe lati owo n to n o se sibe okunrin lo dale mo ohun. Listen to me and listen God. Bibeli so wi pe oni olukuluku ologbon obirin o lo ko ile ara e oni sugba siwere fi owo ara e falule. To ba ko lati dari ji oko yi nitori wi pe o nya le mo e. To ko lati dari ji nitori pe o nya le mo e. Injo je mo wi pe o le lose okunrin patapata so wa le yen. To ba sora o le lose okunrin yen so wo iku ojiji. Why don't you support him in prayer? Why don't you pray for him? Gba adura fun. Ma je ki satani lu won alai ni lari lati da ile eru lara won kan to ma nfa ede ayede ninu igbeyawo oni mo menu ba ikerin ninu e yiyan ale extramarital affair. Then number 5, lack of wisdom. Oh, lack of understanding. Lack of understanding. Nigba to ba ti understand oko e to understanding ya understanding ya wo e wahala ma setting. Okay, oko e ti je yan kan ti o fe idoti ninu ile ki fe ri ka won mo doti ki fe ri o ma fe ki everything ko wa ni imo toto. When you fail to understand him funru eni to je to je pe each time to ba ti de gbogbo inu ile ma wa on kept gbogbo inu ile ma doti everything ma doti wahala ma sele ninu igbeyawo yen. Boya iyawo yin o ni kokan to fe ti e wa ko lati understand e fun ru iru eyan to je wahala ma sele. Lack of understanding. Prince Abiodun, good evening ma sir. Good evening to you sir. How is my baby doing? Lack of understanding laarin oko ati iyawo o le fa ki wahala ko ma sele all the time laarin awon mejeji. Amen sir. O le fa ki wahala ede ayede ma sele ti ede ayede ba tin sele ni apoju o le mu ki awon nkan to ma nfa ede ayede ninu igbeyawo. Number 5, lack of understanding. When you fail to understand the kind of being spouse je, wahala will continue to happen. Wahala mama sele ni. E do bi e ti wole yen ma ba wa share program yi, share with your friends, share with your family. This is family matters for the couples. Olorun ran wa lowo ni oruko Jesu. Thank God for that. Now, number 6, comparison. Ko ma compare oko e si eyan kan pe ha se bi eyan ni daddy ojo. Ha daddy ojo sokunrin. Ko foro awon mo e ko foro yawo e sere. Ki yawo e to bere bayi o ti mo. Ki yawo e to se gba o ti mo. Eh. Mami. Ye compare mama fi oko e wi enikeni Olorun ti fi nkan kan pamọ si inu oko e to fi nje okunrin gidi. It is just that you fail to see the real man in your husband. When you continue to compare your husband to other men out there, you will have problem with him. Igba ni wa ma ri wi pe ah
Amen. Thank you so very much, sir. Igba lo ma ri pe ah oko ore kan hey odidi jeep lo ra fun nigba birthday hey anu e se mi so mo boya se lo ore fun re lo ra to so fe ipo oko oko un lo present e fun. Now listen to me. So ori oko e oko eyen ah okunrin gidi ni o iwo lo ko lati ri nkan gidi ninu e wa awon okunrin kan to je bipe won ni lowo ton ba wu wa looto bi pe ki o ki yawo won ma fese rin lo sorun ni nigba yen lo nilo adura pray for him ye compare oko e seyan mi eh ore e kan so fe pe mi o le take shit lati owo okunrin koko. I cannot take shit from any man. Iro lo npa so ri shit to so pe won le take yen o mu o nje lodo oko ti e ma je ki eni keni li e jade ni li oko e. Oko e loko e to ba li e jade to o ni lo sile oko ti e ko lo se yawo keji ma je ki e oninu ni bi ni kan ma je ko fi bad belly ma je ko fi li e jade li oko e e pele daddy eyin no e mo ma compare yawo yin si iyawo ore yin e ma compare yawo yin si awon obirin mi nita elei lo nfa wahala ninu ile yin o. So odo te ba ti le gbe okan yin kuro nbe ti e ko lati ma compare iyawo yin ti e be si ri iyawo gidi te be si ri awon nkan gidi to Olorun deposit inu iyawo yin wahala inu gbe iyawo yin atan igba lo ma ri pe ah iya busayo kare to ba je iya busayo lo wo oru nkan to wo yi ah ori okun ni ma ma tan oba yi ni to ba je iya busayo lo se ru onje to se yi. Eyan mo ma ge kara e je ni daddy if you continue to behave this way e ma fa wahala si ni leyin o eye compare yawo yin si eni keni. Your wife is your wife, your husband is your husband. Stop comparing each other si awon eyan mi ni ita omo ni wa anu. Thank you ma. Ye compare oko e si eyan mi. I cannot take that shit in all on pa. On je shit yen, on mu shit yen ni. Eh, hey, iwo ton so wipe, iyawo eyan kan. Se mara mi ton fa oko e danule. E mo boyo on ni aje ti o je kona oko e la. Iyawo yin den finu kan ba eyin lo, sibe ko papa teyin lorun. Eye compare iyawo yin seyan mi. Eye compare oko yin seyan mi. Oko e loko e, iyawo e ni iyawo e. Eye compare ara yin pelu eyan mi. Eni to da emi ateyin olorun to da emi ateyin o da wa ni ada pe ojo ta ba ti be si nwo ta nwo ara wa fi wa ri wi pe ti oko e o to bi jori e lo to ba ti be si nwo iyawo e fi igba e lo ma ri wi pe ah ese iyawo e wa yi loko ohun ti e ni keleg ma wo oko e fi ma wo iyawo e fi. Ibi to da ni ara iyawo e ni ko ma wo ibi to da ni ara oko e ni ko ma wo ye compare oko e si okunrin mi ibi ta gbere ti nwole niyan ibi ti pa sugar to ti bere niyan wa wo oko loko ti wa lose focus o wo obirin ti o lose focus okunrin mi ade wo obirin a fe le re si gota ah se bo birin kan lele o ri be tele ko tun fe ara won ko tun fa wahala ninu igbeyawo yin te fi le dari ji ara yin niyan wi wara eni finiam ni awoju riri alebu ati abuku ara eni ohun lo fa wahala ninu igbeyawo ti ai le dari ji ni fi nwole. Now to number 7. Too many friends ore aniju ore apoju ama fa wahala ninu igbeyawo. I thank God, I bless God, I don't have friends. Korikosu orun ni okun bi ori mi ko le je ebi ni opa bore mi o ba ri mi ko le mu ofun ni obe bore mi o ba ri mi ko le sun orun ni okun e o emi o ni ru e o se fe gbo. Gbogbo eyin family matters members lore mi
gbogbo altar of prayer members ni ore mi awon mo bandi mi ni ore mi ore ko ri kosu mi kon si bi kon be de loko mi emi awon triple h mi atoko mi awa yen lo re if anything is happening in my home awa yen lajo ma so tajo ma pata jo ma de ko si ore kan ti mo npe ni bi kon too many friends o ma fa wahala ninu ile igba yen lo re kan ma piye elu ore o ni believe o ko mi fun mi ni 20,000 naira o ni ki n fi se weekend elu lo ko e fun e iwe elejo ofo na ma so pa idiot ara e ko fun mi ju 1,500 sore ni to wa piye to so fe po kon fun ni 20,000 die injo je mo wi pe o se se ko je 200 naira lo fun injo je mo ko se se ko je 200 naira lo fun o wa fe ile iwo jade ni ile oko ti e to ba ti le gbon jade ni ile oko ti e ohun wa boko ti eja a wa sogun soko ti a wa ko wole a je pe orogo a je pe orogo ori aniju awon ore ki loko o se awon egbe ki loko o se gba ile ma so pe nse club club nigba te ba ma debe ki se pe ke jo ma ba ara yin soro bi ile yin se le da bi ile yin se le toro ele amo ejo oko ti e wa to won mejo oko ti e wa ti bi amo ejo oko ti e wa e wa ma pi awon oko yin ni oruko ti o se gbo leti ori aniju ori aniju daddy se mo pe on lo fe ti yin si kini ise ku se bayi Thomas so ipe ke lo se faji e de be emoti to wa gbe si city be ise da yi de lodi si yawo meji atojo te ti gun ayayawo mi se mo pe bayi ise yin ti baje emi o kuku meni ti mo ba soro ni role bayi atojo te ti gun aya obirin mi yato ti yawo yin se mo pa ti gba yen lowo yin ti dile ni gbogbo nkan ti run down fun yin mi o meni ti mo ba soro mo sa mo pe yen eyan kan lo so pe ki n ba soro be ni role daddy ori aniju a ma tu ile eniyan ka iyawo mi o le pase fun mi in fact iyawo mi o lenu oro ninu ile wa eh hey. Daddy se re ni to so fun yin pe iyawo won o lenu oro ninu ile won yen iyawo e ma so fun pe new down there to ma gbe stule lowo ni to ma gbe stule lowo pe ka wo esoke o se n pada bonu le ni wo yi to de mo wi pe mo wa nu le Christopher Oluson Yaola BC, you are welcome, ma. Don't let anybody fool you. Ma de ke anybody, ma de ko fool eh. Don't allow anybody to ruin your happy home. Listen to me. Your husband is the best. Emi man so. Size mi loko mi o. Ko fun mi, ko so mi, mi drag ye. Size mi gerege ni oko mi. Size mi gerege. Thank you, my darling. Size mi gerege ni oko mi. Ko fun mi. Ko so mi. When you begin to see your husband as your size, you won't have problem with him. You will not have problem with him. Why will you faint now? Wake up. Mami Dairobu Sayo Ekaboma. Good evening, ma. Too many friends. O man ba ajo igbe yawo man baje. Awon ti won layo. Won ma ko e bo se ma se ti e. Ti yawo mi ba soro mo ma gba eti e ni ro lo npa. Iyawo e ti sori ti e di gangan bo se n gba gimo ni. Oko mi se lo nke mi loju to nke mi ninu se lo nse gba kan to nsawo kan ba je ke anybody fool e olo ni yin oluwa to sin your welcome ma ike oluwa ajayi thank you so very much e ma ba mi ji daddy don't allow anybody to fool you hey ore kan wa pi e aso ti oko mi ra fun mi fun birthday mi aso 50 million naira ni iro lupon rire pa mo da lohun iro lo n pa she's only lying ma je keni ile e jade ni ile oko e
My daddy was about to wake up in Jesus' name. Family matters. You will know that our family, it really matters. Or make anybody, make could die. Some people they don't have happy family. They don't have happy home. And they will go out there, woman live fake life. And those are the people. See, one money or don't rojo kwe fun. Listen to me. To ba ma fi ejo idili egun to ba ma fi lo iranse Olorun. Je ko je iranse Olorun to mo wi pe onile alayo. Wo won closely. Akai mo ye iranse Olorun to je wi pe ki oko e to je daddy church. Ko to wo gori pulpit. Boyo ti lu iyawo e lalu bend inule. Iseju ni mommy aso wi pe se lawon gba ojumo igana. I want shubu lori okada. Won shubu lori okada. Ma je ki anybody fool eh. Your husband is your husband. Don't allow anybody to fool you out of your home. So many friends o man ba igbeyawo je. Papa julo to ba ti Bible so pe ni awon to ni ore pupo, oni won ni si ipa won ara won. Ewa le nse club. Ele nse egbe. The only thing ti awon club members ye to man so ni each time te ba ti ni meeting ni pe ke le mejo oko ti e wa ki to mejo oko ti e wa ki ti bi mejo oko ti e wa ko de se ko gidi kan te fe so ki se pe bi e fe fi adura ran awon ko yin lowo ki se pe bi e fe wo yi pe oke o oko mi business to nse yi mo fe mo owo ti mo fe gba ni arin meeting yo mo fe fi ran ko mi lowo. You will never do that. Ewa be se ba shake pe buruku fo ko ara yin. Ewa gbere ewa lo si party ewa ma wa won baba laye kiri. Now listen to me. Egbe buburu to nko yen to n ba iwa re ri eje yen. It is better ko je ki won ma lo ni lo ti won ki won na ma lo ni lo ti e. Your husband is your husband. Too many friends no fa wahala only o de ko le dari ji oko e. Tori awon ejo buruku ti won so se ti e opopolopo ma so wi pe eran ko lokunrin. Awon okunrin eranko ni won o le ba mi bere lowo e wi pe iru paki wo lo fun baba ti eje iru ewe ko wo lo fun baba ti eje abi isokunrin ni baba e. Don't allow anybody to ruin your family. Your home is your home. Your family is your family. Don't allow anybody to ruin your family. To ba dele to awon mo e lo ma jiya eju ore to so wi pe to rojo buruku fun enipa oko ti eyen. To ba de lo mo bo se ra baba ni waju oko ti e. My darling e ma binu ejo tori Olorun o mo bo se nko wo ti e to fi n be oko ore to so fun iwo ipe ko ma ran oko e lowo nigba ti bibeli so ipe emi o wo oluran lowo to dabi re fun aderu poko niwo koko e ma muwa ohun lo ma sanwo ile ohun lo ma sanwo ina ohun lo ma sanwo omi ohun lo ma sanwo school ohun lo ma so ounje sile ohun lo ma fa lowo obe ohun lo ma fa lowo irun sa fi se wa lara eni iwo obirin. Awon ore ti won wa nko iwo yen wipe o gbudo fi owo ti eran ko e lowo awon fi owo ti won fi be oko ti won ni. Don't allow any woman like you to ruin your family. Thank you so very much, sir. My husband said when you want to have a successful marriage, make God your wife and your children your best friends. Thank you, one jaw, repata kitoni. If truly you want your marriage to be successful, or that's your lajo, see what long bet to iba record you cost when all you can. Sure, we penny by me. He won't want rebe man fekia nia shiori, nini be ya wawa, rara, nitori be a moon, nia shiori. He lala wani jacky won leg back, ki won nia shiori, safon or ya need you. Now to number 8, in-laws issues. Wahala won na o ma fa wahala laarin oko ati iyawo. Wahala won na idasi awon ana yala lati idile oko tabi lati idile iyawo o le fa kun sinu o le fa ikun sinu de bi pe ti awon mejeji ba ko lati dari ji ara won o le fa ituka o le fa ituka laarin awon mejeji. Nigbati God bless you, sir. Nigbati boya iya oko wa oni iyawo omo ohun kokunle fun ohun
abi o sa ri oro kan to sa so si lese oko na mu e to fi ye ko fi suru o ki mo mi e ma binu iyawo mi ha ogun ile oko la se mo ma dariji ni eh to ba se mi mama dariji e to ba se on family e mo ma dariji e iya mi ma leni tan so yi awa gbegbari a so di wahala gege bi okunrin e gbodo le fi ogbon to ile yin iwo iyawo o fe re on family oko e soju abi o da bibeli so pe bo ti se la o se si o olorun le tori ti be ko fe lomo okunrin to na ba ti niyawo iru iwa to wu si ya oko ti eleniyan na ma wu si e so e je ki a je eni to mo nkan to nse yara wa ninu igbeyawo o ma nfa wahala wahala didi lo ma nfa wahala won ana boya lati ara ile oko abi lati odo iyawo e to fi ye ki awon mejeji ki won jo fi ogbon ki won jo fi yanju e wipe ah emi ati elajo fera wa mi o le gba ki ya mi wa dale mi ru mi o le gba ki baba temi na wa dale mi ru egbon mi kan le dale mi ru iro e wa gbera yin sinu iya mi wa si ile mi ko fi eran mefa savu iya mi eyin kidi now awon kan bayi e ma jo tu le yin ka e ma je ki oro iya oro baba oro oro ana e ma jo tu le yin ka olorun oni bere lowo awon yen bun ti se ile yin owo yin l'olorun ti ma bere nigba ti olorun ma wa sinu ogba edeni olorun o pe fa o daddy listen to me olorun o so yi pe fa ni bolo wa adam ni olorun pe nitori pe kini owo e ni olorun gbe isakoso igbeyawo yen le owo e ni olorun gbe isakoso ogba yen le daddy owo yin ni isakoso ile yin wa e ma je ki oro idile yin daari eyin ati iyawo yin ru don't see your wife as nobody better off yin ni iyawo yin iyawo yin lo je ki e pe e ma ri bi wipe ohun asan ni bi pe ko ja mo kankan e ma je ki oro ana oro ile oko e ma je ko tu e aarin eyin ati oko yin aarin eyin ati yawo yin e ma je tu yin ka that's number 9 lack of communication seyin ati oko yin eyin ati yawo yin ba ko lati communicate bi o ti to ati bi o ti ye o le fa wahala laarin eyin mejeji communicate well e soro dada don't hide anything from each other e ma fi un ko pamọ fun ara yin gege bi oko ati iyawo e ma fi un ko pamọ fun ara yin oluwa seun akindele thank you sir e ma hide anything away from each other e open e je ki oko yin open dada si ara yin now number 10 lack of wisdom of God I see ogbon olorun o le fa wahala awon kan to ye ke fi renrin e ma ki funra yin awon kan to ye ke ti fi renrin ke ti soro ke ti kuro lori e ma keep malice le lori number 11 lack of trust ke ma le gberi ara yin je bọ́ pe ìyàwó mi pé a máa rí ọkọ yín ní hotel ó máa gbàgbọ́ ni ó máa gbàgbọ́ straight ni dọ́dọ̀ ó lè ṣe é mo pé ó lè ṣe é you must not be like that ó gbọ́dọ̀ lè bẹ̀rí ọkọ ẹ jẹ́ at least to some extent ó gbọ́dọ̀ lè bẹ̀rí ìyàwó ẹ jẹ́ lack of trust now all those aforementioned reasons can be handled well if there is genuine love between them. Forgiveness at times may be too difficult due to the reason of the disagreement.
It is very difficult for some women to forgive their husbands when they caught them in extramarital affair. No matter what, train your mind on how to forgive and forget. This will help your home to be healthy. Forgive your spouse ahead, even before he or she offends you. Forgive your spouse today for you to have peace of mind. God bless our homes. Family matters. It matters. Ni ale ya shise lori, forgiveness in marriage. Forgiveness in marriage. My mommy, my daddy, train your mind on how to forgive and forget, on how to let go. You must let go. E ma je ki ohun to nsele, e ma je ku tu arin eyin ati oko yin, arin eyin ati aya yin. E ma jo tu yin ka. E forgive patapata, e dariji patapata. E ma je ki eniti o layo ko wa ba idile alayo yin je. Olorun ran wa lowo ni oruko Jesu. E jo ni ale yi ipade adura ko ma wa ninu page mi Altar of Prayer. E lo join page yen ke lo like awe Jacobu gbogbo nkan to fe je bayi o si ni anfani ti ago mesan le ba ti lu di ago mesan aro la o ni anfani e iru e o so Olorun ma ran wa lowo ni oruko Jesu so e je ki adara po mo adura yen ni ago mesan ale oni ko to di wi pe mo lo fun gbogbo intervention interior decoration exterior decoration ile yi e ma pe oko mi Susan Gabe interior decoration sorry 07036315789 ko si bi ti won ti le sise o ko si bi ti any contract fun won si ti won ti le lo sise ko si bi ti won ti le lo sise e fe se interior decoration ile yi ti office yin ni e fe se 3D 5D e fe se wallpaper e fe tile e fe awon to le ba yin boju te ile yi lati bere di opin gbogbo awon kan bayi ni won se 07036315789 e je ti pade ni ago mesan ninu altar of prayer e je ki a pade nibe lati gbadura si olorun wa awe Jacobu mo fi ile fi olorun lowo ile mi ile yin ko ni dawo ile mi o dowo re o abanise sole mi dile alayo monilo ogbon monilo ye monilo iwa rere teniyan fini ile alayo odowo re o baba ni se ojo mejo eni ni question and answer wa first Tuesday ninu osu August ojo mejo eni ni question and answer fun awa couples lori program yi loruko oluwa ile mi ile yin ko ni dawo Jesu oluwa wa ami o dabo